Idariji kosi lorun ara, jọ̀wọ́ gba Jésù kí o tó fàyè sílẹ̀ o. Ikú bá mú ọ lọ o, àtúnṣe kò ní sí mọ́. Dákúdákú o, kò máa sí lọ́run o. Ó ní àti fi lélẹ̀ fún èèyàn láti kúlẹ̀ kan ṣù. Lẹ́yìn ní ìjájọ́ rẹ̀, iṣẹ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn. Ǹjẹ́ tí a bá ti kú ṣó ti parí náà rẹ̀? Ǹjẹ́ ìyè wà lẹ́yìn ikú? Àbí níbo ni àwọn òkú ń lọ? Bẹ́ẹ̀ni jẹ́ ká kó yé wa pé iṣẹ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn. Ìwọ tó ń ṣe bí, tó ń yíra nú ẹ̀ṣẹ̀, tó ní Jésù. Ẹni lọ́jọ́ ìgbàlà, ọ̀la lè pẹ́jù fún ẹ. Òní lọ́jọ́ ìgbàlà, ìgbàlà. Òní yìí lọ́jọ́ ìgbàlà o. Aráyé fàyè fún Jésù o. Olúwa ń bọ̀ ayé yomi. Mo rí àwọn ilé tó ń wó, àwọn èèyàn ń sáré bàlàbàlà. Jésù ò ní pẹ́ dé o. Gbogbo àmì yẹn ló ti ṣẹlẹ̀ tó. Orílẹ̀-èdè ń dìde síra wọn. Ìwọ kẹ̀kẹ́ ogun níbi gbogbo. Wàhálà ti gba ayé kan. Àkókò tó yẹ kó fi ayé ẹ̀ fún Jésù rèé o. Má fi gbàlà ẹ dọ́là o, ìwọ tó ń wò mí. Olúwa ń bọ̀ ayé yomi o. Ó ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé. Lọ́wọ́ agbára ni o pẹ̀lú iná. Ó ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé. Kò ní wàásù lọ́jọ́ yẹn, kò sí preaching kankan mọ́. Kò ní bẹ̀bẹ̀ pé ká nígbàgbọ́ rárá. Ojú àánú kò ní sí lọ́jọ́ yẹn o. Fẹ́ni tí kò gbà Jésù gbọ́ láyé à. Olúwa ń bọ̀ wá ayé yóò pín. Jésù la fi ṣe ètùtù fún gbogbo àgbáyé. Òtítọ́ ni olórí igi ló ti kú. Kí o má bá tọ̀ ìbínú Ọlọ́run o. Tètè wá gbà Jésù yìí gbọ́. Fi ayé rẹ fún Jésù lónìí. Ọ̀la lè pẹ́jù.